Please subscribe to my channel before I go. I don't to subscribe to my channel. Me no ma pẹ̀lú yẹn so. See you guys and comment this video, okay? Please subscribe to my channel. Subscribe to my channel. Ní ọwọ́ tá a wà yìí, Tinubu àti Atiku òun la mú wá yìí. Atiku rẹ̀, Tinubu rẹ̀. Ká ló win nínú àmẹ́rẹ́jì. Tinubu ti gba Atiku ti gba Tinubu lọ́wọ́ báyìí. Ó ti gbà lọ́wọ́. Kí ló ń kú láti gbà ẹ́ lẹ́? Ẹ ti gbé Tinubu Atiku Tinubu mọ́lẹ̀ ní 2023. Ẹ subscribe má gbàgbọ́ subscribe to channel mi sí. Tọ́ọ̀gì ó ti gbé ìbẹ̀ fún ọgbà àwọn èèyàn kìí. Yàtọ̀ sí ìta bá wọ́n bá wọn lé ṣé ìbọn ọmọ náà ti fojú wa ọmọ nípa fún wọn apá lé ló kú bá wọn. Bàjẹ́ bá ti dára fáwọn tí àwọn tọ́ọ̀gì àtọ́jú àtúbà wọn pa á lé ọmọ dápà díẹ̀ yọ ṣàpáyà kọ̀ọ̀kan náà dápà ọmọ kì í dápà ẹ̀mẹ́ wà lẹ̀ kan náà ó lè kí dápà gbogbo ní ọmọ ẹ̀lẹ́bí kan bá pa àyà ẹ wọ Atiku lisi ìgbà tó wà ní 5 president Nàìjíríà ìdí ò jẹ́ wà ebi ò pa Nàìjíríà àsọ́fà wọ́n sì ní ẹ̀mí wọ́n ti jí wa gbé ìṣòwò kódà ẹlòmíràn kanlẹ̀ fún ẹlòmíì lóhùn wọ́n kanlẹ̀ fún yasí nípa ìgbẹ́lẹ̀ wọn kán lóhùn tó lẹ́nu kó jáde kó tí wàá jáde àwọn gbé bọ̀ ká ní ọ ọ̀dàkùn ọwọ́ kan mẹ́gbẹ́ lọ oṣù mẹ́ta ní ìsìnkú tí wọ́n ta àti ẹ̀ńdẹ́ká mọ́ mọ́ta 5 million wá ní o. tó bá kan tí ní èyí yóò jẹ wa ẹja subscribe to my channel nǹkan tó fi lè rí another one subscribe, please subscribe to my channel. Thank you. Please subscribe to my channel. Please subscribe to my channel. Please subscribe to my channel. Thank you.